tó bẹ́ẹ̀ tá a bá wo nǹkan tó lọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí tí ìjọba àpapọ̀ tí wọ́n yọ̀ǹda Sunday Igboho pé òkè láǹfààní àti máa wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti tú okùn òfin tí wọ́n fi dè é tẹ́lẹ̀. Tá a bá wá wò ó, Sunday Igboho náà wá jáde tán ní gbogbo ayé mi màá fi tẹ̀lé Tinubu o nítorí pé okùn tí kinní so mọ́ òun lọ́rùn tí Buhari so mọ́ òun lọ́rùn Tinubu ló bóun yọ. Bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀ èèyàn ń jáde pé ó ti gbàgbé Yorùbá nation nìyẹn, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ nípa ẹ̀ pé ó ti yá gbàgbé nìyẹn, ó ti darapọ̀ mọ́ APC. Bàbá kí lẹ rí sí gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run? Ẹ ṣe olóòtú, ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, ọ̀rọ̀ ìfẹ̀mí ìmoore hàn ni. So tí èèyàn bá ṣèyàn lórí ọpẹ́ là ń dú. So tó bá sọ bẹ́ẹ̀ pé òun fi gbogbo ara òun tẹ̀lé bàbá Ahmed Tinubu ní tó dáa ni. So mo kí i fún ọ̀rọ̀ tó sọ yẹn. Ṣé ẹ mọ̀ pé níbi tí olórí pé bá wà náà làwọn tó rí wọn ò kì í pé máa ń wà. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ló jẹ́ pé tí èèyàn bá sọ̀rọ̀ èèyàn méjì ló máa ń gbọ́, ẹni tó gbọ́rọ̀ yẹn ní tó túmọ̀ ẹ̀ dáadáa àtẹni tí ò níbì kan lọ tó kàn já sọ̀rọ̀ tó conclude ìmọ̀tara ẹ̀ nìkan. So Yorùbá nation ló ní Yorùbá nation, ẹ pinnu ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ló ní gbígbà. Kò ń ṣe pé Sunday Igboho dúpẹ́ àbófẹ̀mí ìmoore hàn ló máa jẹ́ kí Yorùbá nation kó wọlé, àbóhun ló máa dí Yorùbá nation, òun ló máa dí lọ́wọ́. Nítorí Sunday Igboho fúnra rẹ̀ ò sọ fún wọn pé òun ò ṣe Yorùbá nation mọ́. Ní tó sọ ni pé Bọ́lá Ahmed Tinubu lòun ó ṣe kíni, lòun ó tẹ̀lé, lòun ó fi gbogbo ayé òun tẹ̀lé, and which is fine. So because èèyàn kan jùyàn sínú ìnira nínú ìlú bàbá ẹ̀ oní kó má débẹ̀, tàbá yọwọ́ kínní politics náà ni gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ yẹn kò tí ì mú nǹkan tí Buhari lè sọ pé kí Sunday Igboho kó má débẹ̀. Bẹ́ẹ̀ tí a mọ̀ pé tí èèyàn bá jẹ́ president àbí governor, àwọn kan ló máa jẹ́ àwọn ẹ̀mẹ̀wá, àwọn náà máa ń darí èèyàn náà, máa sọ gbá tí ò bá dẹ̀ tẹ̀lé wọn gbà míì á dàbí wàhálà fóun, tó bá tẹ̀lé wọn gbà míì ó lè má jẹ́ ìmọ̀ Buhari, kó jẹ́ pé ìmọ̀ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni. So àwọn nǹkan míì dẹ̀ ní a fẹ́ gbà wọlé kálàáfíà lè wà, bó dẹ̀ jẹ́ ìmọ̀ ẹ̀ ni. So gbogbo nǹkan yẹn kò ní túmọ̀. Nǹkan tí Sunday Igboho sọ 100% fine ni, kò yẹ yín sìn. Tó bá sọ pé òun fẹ́ tẹ̀lé bàbá Tinubu, àwa ò ṣáà ṣe pé bàbá Tinubu yọkùn kankan lọ́rùn wa, àwa yìí náà ń gbàdúrà fún bàbá Tinubu, ká dẹ̀ ń wíṣì ẹ̀ fáìn pé kó ṣe kínní. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàtà, gẹ́gẹ́ bí bàbá dáadáa sí wa. Yorùbá náà dẹ̀ ní Sunday Igboho. Yorùbá náà dẹ̀ ní Sunday Igboho. Yorùbá ní bàbá Tinubu. In fact, tí wàá Tinubu bá sọ pé nǹkan tá a máa bẹ Ọlọ́run ni pé kó fún lọ́gbọ́n àtòye tó máa fi ṣe, tó máa fi bẹ̀ wá lára, àti pé tí ò ní mú àbùkù tàbá ilẹ̀ Yorùbá gbẹ̀yìn. So tó bá wà ń bẹ̀ dọjọ́ kú ẹ̀ gan, kò sẹ́ni kò sí nǹkan tó burú jù tó bá ti lè máa ṣe nǹkan tó máa ṣe kínni tó máa tẹ́ wa lọ́rùn, pé kó tó fún fẹ́ lo ọdún 5 tọ́lọ́run bá sọ pé ó máa bọ́ sí fún tó jáde tún Nàìjíríà ṣe, kọ́kàn wá dẹ̀ balẹ̀ kárí pé bàbá rere o, nígbà tí Yorùbá jẹ́ o, Yorùbá ló ṣe kínni, Yorùbá ló ṣe kó dára o, lọ́mútàn rere sílẹ̀, lọ́mútàn rere balẹ̀ sí kínní. Ọlọ́run dẹ̀ ti fẹ́ kàn sọ pé Yorùbá ló máa tún orílẹ̀-èdè yìí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. ẹ̀kọ́ yẹn wá ń jáde pé Sunday Igboho ó ti ṣe kínní, ó ṣe máa lọ darapọ̀ mọ́. Bàbá tí kò bá sí challenge lórí nǹkan yẹn ò lè nítumọ̀. So tí wọn bá sọ bẹ́ẹ̀ fún Sunday Igboho, Sunday Igboho ò ní mọ nǹkan tó jẹ kó ṣe. Nǹkan tí Sunday Igboho ṣe tẹ́ ẹ̀ ń sọ yẹn, nǹkan tó dáa ni o. Nǹkan ò fi ẹ̀mí ìmoore, ẹ rí pé kò ń ṣe Bọ́lá Ahmed Tinubu nìkan, ó tún sọ bàbá Ládọjà, I mean gọ́fúnà ọba Ìbàdàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ́, àbí kí lórúkọ wọn. So ó tún sọ̀rọ̀ lórí wọn, mú sọ́rí tí n bá rántí àwọn orúkọ yẹn dáadáa, ó tún sì sọ̀rọ̀, ó dúpẹ́ lọ́wọ́ wọn náà wípé àwọn náà jọ gbèrò wọn dẹ̀ pé because nǹkan tán ti torí ẹ̀ sọ pé kí Sunday Igboho gẹ́gẹ́ bí àwọn àgbààgbà Yorùbá. Bàbá ọ̀rọ̀ yẹn ò nítumọ̀ tí Buhari sọ pé kí Sunday Igboho máa wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí tó dádó síta, kò ń ṣọ̀rọ̀ tó nítumọ̀, kò ń ṣe nǹkan tó yẹ kán sọ kí Buhari sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni èèyàn á ti mọ̀ pé politics náà fi ṣe, because nǹkan tó ń jà fún ẹ̀tọ́ ló ń jà fún, ó ti di ẹlẹ́yàmẹ̀yà. Tí Buhari bá mọ̀ pé ọmọ Nàìjíríà lòun ni, nǹkan tó ń sọ yẹn kò nítumọ̀, because kò jẹ́ pé kò dá wàhálà kankan lẹ̀, ó sọ̀rọ̀ ni, ó pinnu ni. So ẹ máa dáwọ́lé
ṣé understand ok lórí àwọn tó ń pani ṣe kí tó ń ṣe gbogbo nǹkan kí ni Buhari rí ṣe sí tó jẹ́ pé ètò tá a rí gangan tó ń bàjẹ́ lọ kí ló rí ṣe sí nígbà náà kò ṣe kankan sígbà náà ẹni tí ò ṣe nǹkan kan tó kàn sọ̀rọ̀ pé kíyà má jẹ àwọn èèyàn tòun òun ló ń sọ̀rọ̀ irú èèyàn bíi Sunday Igboho lè ní jẹ́ mi ń láìkì kíyà má jẹ àwọn èèyàn tèmi so nǹkan tí Sunday Igboho ń sọ nǹkan tó dára ni so mi lè sọ mí o. kí lẹ wá fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá àtàwọn tó ń sọ pé kínní torí pé wọ́n ní everybody kó lọ káàmù wọn dáhùn tí wọ́n bá gbèrò pé lé Yorùbá nation náà ń wá tí Ọlọ́run bá fún wọn ní Yorùbá nation kò sí Sunday Igboho ló máa fún wọn Sunday Igboho kàn jẹ́ adarí ni kò ń ṣòro ló máa fún wọn ní Yorùbá nation tọ́lọ́run bá sọ pé òun ò pín Nàìjíríà kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe sí so ìbáwí yẹn àbí ìsọlẹ́nu yẹn kò ń ṣe fún Sunday Igboho nǹkan tí Sunday Igboho ṣe nǹkan tó dáa ni so Sunday Igboho sọ fún wọn pé bóyá nǹkan tóun sọ òun ò sọ bẹ́ẹ̀ mọ́ ó kàn sọ pé ẹni báyìí lòun bá lọ fún díẹ̀ yìí kẹ́nikẹ́ni má tako Sunday Igboho lórí ọ̀rọ̀ yìí gbogbo ọmọ Yorùbá ẹ fi Sunday Igboho ẹ fi arákùnrin yẹn lọ́rùn sílẹ̀ ìkíní kan wà fún Yorùbá sà Yorùbá látijọ́ tá láyé ti dá àti ìtàn tá a gbọ́ láwọn ẹnu bàbá ńlá wa Yorùbá máa ń bá Yorùbá jà ní Yorùbá kì í bá jèjì jà a máa takora wọn. wọ́n máa ń takora wọn inú tí Yorùbá nation tó ń dálẹ̀ yìí tó bá ṣẹlẹ̀ mo rò pé n tó wà lẹ́yìn Ọ̀fà jèjì lọ wọn ò mọ ohun tó wà lẹ́yìn ẹ̀ Sunday Igboho gan tó sọ tó já síwájú kò mọ nǹkan tó wà lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ ni in fact níṣẹ́ ló ń bẹ́ kòtò sílẹ̀ tó wá tẹ́ nílé lórí Ọlọ́run tí ò bá kíyèsára bàbá wọ́n máa sì ní kó wá sùn lé kòtò tán gbẹ́ kalẹ̀ yẹn bẹ́ẹ̀ ni ìwà tí Yorùbá ní nìyẹn ìwà kan ṣó yẹn Yorùbá ní nínú ẹ̀wọ̀n ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta Yorùbá níyẹn kọ́ máa tako ara wọn kọ́ máa bára wọn jà ṣùgbọ́n tó bá rárá àta wọ́n á embrace ẹ̀ tó bá rájèjì òun náà ló máa ń ṣe wọ́n á máa bẹ́ nínú gbogbo ẹ̀yà tó sì ń lo mọ́tò jù láyé wọ́n ṣe mọ́tò kan ìtìwò tí kan tí ṣe Yorùbá ló máa ra rẹpẹtẹ Yorùbá ló máa ní mọ́tò bíi 55 300 nílé ìkànṣó ló máa gùn bẹ́ẹ̀ ni Yorùbá wọ́n ní ìwọ̀nwọ́ra nǹkan àjèjì àti ohun àjèjì àti àwọn ènìyàn àjèjì and then ibi tí